الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين alhamdulillah. Shari afa yi
emi o mo nti mo se fun won ti won fi nife mi Allah emi o mo pe nkan bayi ni mo se ba fa yi to fi nife mi mi mo rara o da ki n te mo pe afa ni won o pe ki n te mo pe won mo ki o pe tori pe awon ti won ma n se bi won se n se yen awon ti won kan wo pe to aisha asha afa káwọn náà máa gbìyànjú tiwa sójú ọ̀nà ọlọ́run ká lè máa bábì kan gba láàdá àṣẹ àfáà ni wọn àṣẹ ìmáàmù ni wọn àṣẹ ní kéwú ni wọn àṣẹ ní tó kéwú yanjú ni wọn wọn wá ń ṣe bí ìgbà tó ṣe pé èmi mo kọ wọn ń gé ráìsì kọ wọn lára fi kàn rí kò sì sọ́nà tí mo lè fi gbà kọ wọn ń kéwú ẹgbẹ́ mi kó wọn ti jáde ilé kéwú gbẹ̀mí tó bẹ̀rẹ̀ wọ́n wá ní fúnra wọn wá bara wọn lẹ̀ lémi lọ́wọ́ mọ́sálásí pé ẹlẹ́rìí wà wọn tí ó máa gbé kó ló owó tí ó máa mẹ kó ló ń dímọ̀ onígbẹ̀rẹ̀ mi èmi náà máa mẹ yìí ó dà ẹlẹ́rìí fún kọ́ ọ́lẹ̀ lọ́dọ̀ bàbá akọ̀wé wọ́n wá ní kó ló owó mọ́sálásí ní dímọ̀dímọ̀ kì í ṣe pé wọ́n mí nìkan ẹgbà tó wá yá àtọwá dáṣọ adáṣọ fún àwọn tí ó máa mi kó ló tẹ mọ bẹ́ẹ̀ lè dúró bí a èmi ní àmọ́ wọ apron bẹ́ẹ̀ dáṣọ fún yunifọ́ọ̀mù tí wọ́n fi tún máa dá wa mọ̀ ní kímọ̀ pé àwọn amí kó ló àdéhìn ni torí pé àwọn tí mi kó ló àwọn èèyàn mí bí wọ́n ṣe ẹ̀yẹ́ fa pé a tún wú ewé ó ní ẹ̀yẹ́ mi sọ pé èmi mi kó ló fọ́ máa nú ẹ̀ bí ègbé mi mo lo owó òun mi kó ló fọ́ máa nú ẹ̀ àárín tí wọ́n sọ bẹ́ẹ̀ fún tí gbogbo èébú tí wọn wá ń bú àbá yìí kò wá sí jìmọ̀ kan tí wọn ò gbé kóló wọn ò tún wá wọ yúnífọ́ọ̀mù tá a dá fáwọn agbé kóló wọn ò tún wọ yúnífọ́ọ̀mù kì í wá ṣe pé wọn ń gbé igbá owó níta bá nínú mọ́sálásí tó ṣe pé ibẹ̀ ni gbogbo àwọn ọ̀tọ̀kùnrin jókòó ibẹ̀ ni gbogbo àwọn èèyàn ńláńlá jókòó àwọn wá yẹ pẹ̀rẹ̀ ara wọn fọ́nà. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ ẹ̀yin náà lẹ́ni ṣe ẹ̀yin.
ọ̀rọ̀ mọ́sálásí ilé ẹ̀kan pé ẹ̀fẹ́ ṣe àtúnṣe ẹ̀. Ó kí alága púpọ̀. Ọlọ́run ló dá fún un. Ọlọ́run ò ní yẹ̀yìn sá láíláí. Ṣé ẹ rí èmi tèmi ẹgbẹ́ ìdíyà mi ń sè o. Èmi kì í sábà subscribe sí àìdíà à ń ṣe launching. Ṣé ẹ̀gbọ́n tí mo ń sọ yìí? Personally, èmi ò kì í sábà subscribe sí abẹ́ ṣèkówójọ ọkọ̀ mọ́sálásí o. Abẹ́ kọ́lé tó wà ń ṣèkówójọ o. Mi ì sọ pé ò dá o. Kèé ṣàràámù o. Táṣe kò lábúrú kankan nínú o. Ṣùgbọ́n ṣé ẹ mọ ní sìgbẹ́mi kì í ṣe subscribe sí? Bẹ́ẹ̀ bá lẹ́ ẹgbẹ́ kọ́ mọ́sálásí ẹ pa àwọn èèyàn. Owó bẹ́ẹ̀ ná ẹ lè má rí tó owó bẹ́ẹ̀ ná. Owó bẹ́ẹ̀ rí jáde. Kò ní kó owó bẹ́ẹ̀ ti ná láti fi palẹ̀ mọ́. Kò ní tó. Àwọn èèyàn tó wá ní wọn ò ní wá tó bẹ́ẹ̀ ṣe retí. Ó dá ní sìn. Àwọn èèyàn bẹ́ẹ̀ kéré ní rédíò bẹ́ẹ̀ sọ káàkiri dáwà náà gbọ́ mélòó la rí. Lẹ́yìn ìjókòó lẹ́yìn lónìí mélòó látòrí tí ọ̀nà wọ́n ṣe ní àárín inú wọn èyí tá à ń rí lọ́pọ̀. Ẹ̀yin ẹ̀sìn náà wá price million. Bóò ní èrè 5 million ní ìsìn pẹ̀lú ìjókòó tá a jó lónìí àti bẹ́ẹ̀ tó ń retí. Bọ́ọ̀lù pé ti yé èmi wá fẹ́ sọ pé fàtàwọn èèyàn fi dá sí tọ́lọ́ fún yín. Àwọn èèyàn ní dá wa lóhùn láyé. Ẹ̀yà wá. Ẹgbẹ́ tí mo fẹ́ wí dáadáa kí ni mo wí? Àwọn èèyàn. Bá a bá kò wí jù bẹ́ẹ̀ lọ́mú ò ní dá wa lóhùn tó má pàtó táwa bá fún wa lówó àná ni ta alábẹ́ fi ṣe àmì í ṣe. Bó wá wàá dá. Ẹ gbọ́ pé àwọn èèyàn kan á máa dá sí mọ́sálásí. Ti mọ́sálásí ìtọ̀hún tí wọ́n dá sí. Ṣé wọ́n rí ìwọ́ rí ìlàpá owó lára mọ́sálásí? Wọ́n rí fi. Tọ̀hún mi o. Ni mo ń sọ o. Mi ì sọ ìtìyín o. Tàwọn náà pèdè lọ́ọ̀ṣì àwọn èèyàn lọ bẹ̀ wọ́n dẹ́wọ́. Èyí ni kọ́kọ́rọ́ ọmọ́sálásí wo òun ọkọ̀ bìbí ìsì. Ẹ wá bọ́lẹ̀ ẹ̀kọ́ wọn lọ́mọ́sálásí ipò míì. Wọ́n ò ní wà. Bàbá wa kó gbogbo ó kí dáadáa. Akólógbó ń ṣe dáadáa. Akólógbó ń ṣe dáadáa. Ọlọ́run jẹ́ dàbí àmì. Bàbá wọ́n ò ní wà. Àwọn kan wò pé ọ̀rọ̀ ìmáàmù òògùn ní bí bá wọn sọ̀rọ̀ ní mọ́sálásí tí wọ́n fi ń gbówó lẹ̀. Òògùn kọ́ torí pé wọ́n gbówó lẹ̀ wọ́n rí pé nǹkan aláàbẹ̀ fowó ṣe àfiṣẹ́ ni. Wọ́n sì rí pẹ́ẹ́tẹ̀ èdè owó bá a gbà kó pọ̀ ju nǹkan aláàbẹ̀ ṣe lọ. Lọ́pàá èèyàn ò ní pa lọ́wọ́ ní sí i kó má rí tó fi ṣe láàrin ọ̀sẹ̀ kan. Nítorí ẹ̀ pa lọ́wọ́ tó bá débẹ̀ láàrin ọ̀sẹ̀ kan ní ìsìn náà lórí. Àwọn kan ṣe ète wọ́n ṣòde níbẹ̀ náà wọ́n ti pariwo owó tá a bá rí o. Abẹ́ lọ fi ábí fẹ́ǹsì orí tẹ́. Ábí fẹ́ǹsì orí tẹ́. A ti ṣòde nísìnyí ti ń lọ bí oṣù mẹ́ta ara búlọ̀kù èèyàn kan sórí tẹ́ sáà pawó. Ó dàbí bá tí wọ́n dìgbà bí ìta bá pa àwọn ẹ̀ṣẹ́ wọ́n dà wá ló. Wọ́n ò ní dá. Sẹ́ńtítọ́ Ayọ̀ Adé Adéṣeun aláàbẹ̀lẹ̀ báyìí sí wọ́n sì máa ní 2 million ní dèdè tó lè ká ibi ti abẹ́lẹ̀ láàrin ijó mẹ́jọ tó fún wa lówó a sì lẹ́tọ̀. Ọ̀dà tí tó bá di jọ́ mi bá a bá pè wọ́n ṣe wò tún ní dáhùn tó rọ̀ mọ̀ pé ti di èlò tí wọ́n fún wa àná ìta aláàbẹ̀rù ṣe láti ṣe. Mo wá sọ fún sẹ́ńtítọ̀ pé pẹ̀lú òògùn ọlọ́run iye tá a bá ná owó tó bá kù á sọ fún yín ọ̀rá ní akọ̀wé àkọ́ wa. Nígbà tá a wá parí ẹ̀, a parí ẹ̀ pẹ̀lú 1,960,200 naira. 1,960,200 naira lànà owó wa kú 39,800 naira. Èmi àti àwọn pàkó wájú ọ̀sọ̀ lánàá pé àyè ìpèsè ní tọ̀ka sọ fún kú 39,000. Ètò ndé náírà káṣí kó nǹkan rẹ̀ fún ó bá sì ní a máa kó lọ láti wo nǹkan bíi tábàbí ṣe mọ́sálásí. Ìta ń pè ní transparency nìyẹn. Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ láwọn mọ́sálásí káàkiri púpọ̀ wù support. Ìdí kìí jẹ́ káwọn ìjọba wa lóhùn nìyẹn. Ẹ mọ tó ṣẹlẹ̀ dèbí owó tẹ ẹ bá pa bí nísìnyí dèbí ẹ tẹ ẹ bá pa kódà kó ṣe pé 100,000 naira lẹ pa bọ́ bàtọ̀ lẹ jẹ́ mọ́ rí rárá mọ́sálásí. Èmi náà promise yín pé ń bá yín mobilize data.
ti n bọ nisin ari ri ija kankan ari nkankan rara bi ti wọ ọmọ ẹ wá sọ pé ìgbà donation donation kini wọn sọ pé lè báwo ti ná ni wọn ní lè báwo ti ná ni torí bẹẹ ọ̀nà tẹ́ ẹ lè gbà tẹ́ ẹ fi lè mú àyípadà bá nǹkan ni pé káwọn èèyàn nígbẹ̀kẹ̀lé nínú yín kán nígbẹ̀kẹ̀lé nínú yín ṣé kí n ṣàṣe nǹkan fún yín láàárọ̀ àárọ̀ nítorí pé ìta aláàfẹ́ fowó ṣe àfi ń ṣe àwọn èèyàn wá mọ́ṣáláṣí wọ́n wá gbọ́ pé ẹgbẹ́ kejì náà lẹ́sìn yẹn náà 2 million naira láàárọ̀ tilẹ̀ mọ́ mo sì ti pa 650,000 naira láì lọ ní ẹnìkan pé ẹ fún wa ní donation àpolongo bẹ́ẹ̀ ẹ̀rọ ẹ̀kọ́ ẹ̀yìn wà bẹ̀ láàárọ̀ ní ìjókòó tí ò ju wákàtí kan lọ láwọn èèyàn tó wà bẹ̀ tí wọn tó ogún èèyàn láàárọ̀ wọn ni nítorí intense lọ́wọ́ yẹn o mo fún yín níye báyìí 250 ló fọ́ wọlé 100 kan tẹ̀lé 50 kan tẹ̀lé 100 tẹ̀lé owó yẹn wá wọlé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà ká tó dìde 650,000 naira lọ́pàá àti lọ́bẹ̀ nítorí bá abẹ́ ṣe lọ́ọ̀chì àlọ́bẹ̀ nítorí bá abẹ́ gbowó sí mọ́ṣáláṣí akọ̀lọ́pàá lọ kíra wa pé ẹ kú ọdún ó tán torí bẹ́ẹ̀ ìyẹn ní bẹ́ẹ̀ ṣe o ẹjí ò sí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáàní ẹtí kì í jẹ́ káwọn tí wọ́n ní láárí tí wọ́n ní lọ́wọ́ kí wọ́n dá sí wa torí pé wọ́n rí wa nílùú pé báwọn bá ti fún wa á nà ni ṣé yẹn ti dúró ẹjí ó jẹ kí wọ́n sẹ́lá ṣètètè lọ́dọ̀ ẹlẹ́ẹ̀kejì àwọn àfa wọ́n ní tàfá pa kọ́dìlà antẹ́ràs tàfá pa kọ́dìlà antẹ́ràs ọ̀rọ̀ àwọn àfáàní àfa ṣẹ́rí àwọn ọ̀rọ̀ tí mo ń bá yín sọ yìí mo fẹ́ kẹ́ ẹ dé dáadáa kẹ́ ẹ sì mú dání àwọn tí ò wúlò fún yín nìyẹn o nínú ààrùn tó wà lọ́wọ́ àwọn àfọ́ àti kì í jẹ́ kí mọ́ṣáláṣí ní ìlọsíwájú ni mo tó fẹ́ sọ fún fún yín àwọn àfọ́ rí áṣà là á máa wá rí áṣà wọn la máa wá a máa wá pé mo fẹ́ daṣáájú mo fẹ́ di ìmọ̀ọ́mù mo fẹ́ di mùfásírù mo fẹ́ di mùkádámù mo fẹ́ dàlífà mo fẹ́ di ṣéérù mo fẹ́ di nkankan nta máa ń sáré ẹ̀ káàkiri nìyẹn a kì í máa ń sáré mímọ̀ tá a fẹ́ fi lo ààyè yẹn. ó dàbí ìgbà ọ̀rọ̀ tí mo ń sọ yìí bàbá wa ló kó dé ẹ gbọ́ mi yé dáadáa bá ẹ gbọ́ mi yé dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwa àfa ntí kì í máa jẹ́ kí mọ́ṣáláṣí wa tá a ti ń ṣe ìmọ̀ọ́mù kó ní ìlọsíwájú ni wípé eré káàdì lè máa mọ mọ́ṣáláṣí là á máa sá eré káàdì mùfásírù là á máa sá eré káàdì mùkádámù là á máa sá eré káàdì àlẹ́pà là á máa sá káàdì séwù là á máa sá àìsáré pé njọ́ tí ààyè yẹn bá dé mímọ̀ wọn la fẹ́ fi lò àìsáré ẹ̀ gbogbo omi tó ṣáájú bá sì ti wà tí àwọn rẹ̀ ọ̀bá kájú ìlú kò ní sí lọ́síwájú làwọn àbá mi sọ pé tàfá pa á mímọ̀ ní kẹ́ ẹ kọ́kọ́ sáré kọ́bìlà àǹtẹ̀rọ̀ àṣ àlùfẹ́kẹ̀hu àtàfá kúrú kọ́bìlà rẹ̀ àṣ àtàfá kúrú kọ́bìlà rẹ̀ àṣ mo rò pé ṣe yíwá ìdí sí ìtẹ́yìn ní ìdí láti ṣe báyìí nísìnyí ni pé ẹ lọ gbọ́n tí a yí ẹ gbọ́n dáadáa ẹ gbọ́n lọ́dún bàbá ìmọ̀bù kò dẹ ẹ gbọ́n tí a yí lọ́dún ẹ kó àwọn tí a ń jáde ẹ tún wọn ké dáadáa ẹ wá àwọn nǹkan tí ó máa jẹ́ ká ẹ lè dá sọ́rọ̀ láwùjọ ẹ wá ní mímọ̀ ẹ wá gbé ìdòkú ẹ̀kọ́ kalẹ̀ ẹnu mọ́ṣáláṣí yẹn máa káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí ẹ bá débẹ̀ kò sẹ́kọ̀ọ́ kankan bẹ̀ ẹwà àwọn ẹ̀yà wa lásàlájú ẹwà ọ̀yà wa lásàlájú ẹwà ọjọ́ tí wọ́n ti ń wá mọ́ṣáláṣí ẹwà ọjọ́ tá a ti ń tú alásàlájú káàkiri ká tún wá ara lásàlájú kan tí yóò máa lu wà láṣẹ ká tún wá rí alásàlájú tí yóò máa lu wà láṣẹ ẹwà ọjọ́ tá a ti ń ṣe àsàlájú báwọn ọ̀yá yẹn kí ni àwọn ń kọ́ wọn ìyá alásàlájú ìtawà mọ̀ káàkọ́ máa ṣe fún ọ ni pé aláṣàlájú ilẹ̀ kì í gbójú lé. láìláìláìlá gbójú lé. sẹ́dúpẹ́lẹ́ ẹ̀kan náà mo ṣe sọrí àwọn ọ̀yá ń pè mí torí pé kéwù wọn nù. ojú ò ní ti yé lọ́lá láìláìláìlá.
Baba wa imamu gode ara ise ninu eko awon eyan leko ki esi ye won e wa je ngi so baba emi wa wo eyin la wa ninu de be ko o je ko de je lodo temi o egbo lagboye egbo lagboye iya ko wa ninu chieftaincy holder ati appointment holder o ya toto sira won cheri isoro gbogbogbo awon afa mi ni bi pe a ma rira wa gege bi oloye a rira wa gege bi eni to gbase o ajo yi o ai maroso o je ki o ye ni ara ara ba re e be mi baba wa imamu e ta ba rira wa ni ni bi awa aki baba wa imamu agba fun gbogbo le ogbo mo so se en tori re ni e ma wo la wa di baka eni emi ni mo mu agba gbo bo sakasi oko de eni ni mo mu agba lo to ede kankan agba lowo yin sugbon e ma ri oye bo ise ise bi ke ri toye lo so ti ye yin emi ni we ira wa ni ade bo you are on appointment you are on appointment e ba se ni lodo mi gẹgẹ bi imamu agba ni ogbomọsọ temi naa gbase lọdọ baba sọ emi naa gbase ohun de firi pe ngba ti mo de o bẹrẹ si sise ni kii sọrọ oye oye o si lori tèmi bi ilọsiwaju ẹsẹ ilu ló fa ẹnìkan láti gba mọtìlẹ òní nà ká pé bi tọ́ra lẹ̀ sí ni and I can tell you authoritatively that I have spent almost 70 million sí mọ́sálásí yẹn yes. O si le sọ pé bi ti mo nílẹ̀ sí ni torí mi ò nílẹ̀ síbi kankan mi ò kọ́lé kankan síbi kan o wẹ́n ní àwọn tí wọ́n ń sọ sọ́kúnṣe fún mi pé ó ti lẹ́ tó dẹ̀ lò mí sọ pé mo ní ó ní mo ní hostẹ́ẹ̀lì rẹ̀rẹ̀rẹ̀ lautech tọ́mọ ti wà ń bẹ̀ lọ́wọ́ iwọ nu ọlọ́run torí bẹ́ẹ̀ iṣẹ́ lẹ gbà oyè lẹ ń jẹ ṣùgbọ́n oyè tẹ ẹ jẹ oyè kẹ ẹ ṣiṣẹ́ ni kìí ṣe oyè bẹ́ẹ̀ ni wọ́n yóò sẹ́ni mọ́dá àpọ́nlé ọmọ ọba yín lórí iṣẹ́ tẹ̀ ń ṣe ni kìí ṣe pé tọ̀sẹ̀ kalẹ̀ ẹ má tọ̀sẹ̀ ọlọ́run sì máa ń ṣe ẹ̀kú tí ìdarúgbó bíi tèmi náà ni àsìkò tẹ́ ẹ lè ṣiṣẹ́ lẹ́wà ẹ lu ara yín láti kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ náà mọ́sálásí yín kí mọ́sálásí di mọ́sálásí pé wà láì tẹ́ bá wo òkú ẹ yàtọ̀ níwà ẹ yàtọ̀ lẹ́sìn ẹ yàtọ̀ níṣìṣì iṣẹ́ tẹ́ ẹ gbà nìyẹn ẹ gba iṣẹ́ ẹ gba iṣẹ́ ẹmọ́dé kìí ṣe pé sẹ́ẹ̀lì ẹ máa dá mọ́dé náà ìmọ̀ ọdún mọ́dé dùn àsàlájú ànábì ni ó dùn kìí ṣe pé alẹ́ ẹyọ́kù kò sí ẹyọ́kù bẹ́ bá ti yọ́kù àwọn ìyá ìlú òní wá mọ́ kò sí ẹyọ́kù mọ́ rẹ̀ kó ti yé ńbẹ láre wọ́n ké mọ́dé ìfọ́nàbì náà òǹdí tù wá ná ọ̀rọ̀ sọ làlọ́ ìyàwó àdàní. Asalaatu lọ bọ́ ọlọ́pàá.
mo tun fe ke di mowo ebo ise yi ki ise se babalawo ara lo ko de ara ja di ye pe en ba appointment no do ti temi ise babalawo ko o tori n to mo fe gbo nti enu bene to ki e mo ka so wi pe abi eso ogun ko ma bi onu ni je to n ke lara ma se ada ko se ogun won ko bene Owa binu e da tori Olorun pa to nkele ya ba baba wa kamaru ni ala dabi se won ko n fa ni so te fa be ni bala won ni difa won ta fa aba ani e ma be bo o so fu ka ki e wa to di abe be bo lenu afa lenu afa e ti le se se e ko pe bo lo ko la mu ni ku ni abo ko be lagbaji Allah ni ise imamu ke moju tese gbogbo mo so ki ise ise babalawo emi na fe na la pa pe gege bi imamu mo sala si o pe de ke ise ise babalawo e ma je ko e ma gbe yawo yawo mo de ke ma wa tan dare atubo to ru afa abe o ni da amu inu ko ti bi wa wa ru ani ani ka ba wa ru ni o ma ru ni o ma ru o ku mo èyàn ẹ gbọ́ kí ló lè máa bí àfa àánú mú ẹ ó wá nínú ń bí ẹdílé ṣé tó bá hù yá ti ẹ náà ṣe ló rí ojú kọ́bì ìyá rẹ ti a ṣe jẹ ọbẹ̀ ẹ wọ̀ a ní ká àfa àánú pọ̀fọ̀ mọ́ ó lọ dá ọ bá tàbí yẹn bí nǹkan bá dojú kọ níṣòro kékùrá dé o ṣàdúrà o yànnà ágílà o ó wá máa ṣe lè máa sọ bẹ́ẹ̀ pé ẹ ká máa gorí o tó ká máa pọ̀fọ̀ torí ike ni Allah. Ṣé irú ọ̀rọ̀ tá a wí? Ká sọ pé babaláwo ní bínú dáńgbà nígbà tá à ń sọ sẹ́mọ̀ bí ọba dá. Bọ́ọ̀lù. Ẹ wá jẹ́ ìsàsì kí kan mọ̀ yìí. Allah akọ. Allah yà wọn babaláwo kan tó gbogbo ọ̀ṣọ́ yìí. Wọ́n kí gbogbo ọ̀bẹ ìlú ọmọ ẹsẹ̀ a sì ń tà lẹ́nu jẹ́bẹ̀ ta ni. Wọ́n ní bí ibo pa, wọ́n ní wá sí yìí. Kò jẹ́ káwọn èèyàn lọ dùn àwọn àbá àti bí mọ àwọn àrí kọ́sítọ́mà dáadáa. Bẹ́ẹ̀ni àná wọn wá. Láwọn ọmọ babaláwo. Ẹ wọ́n gbọ́gbọ́. Àwọn babaláwo wá kí ni pé mo ṣe. Ètò àwọn ọ̀dọ́ àbí àìbẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe wá sí àwọn òṣèlú náà ọ̀dọ̀ àwọn ti ní. Ṣé mo ní ẹ̀dá iṣẹ́ àwọn babaláwo nìyẹn? Ó dá àti babaláwo sọ́tà ńkẹ́. Ó sì gbẹ́ bọ́dá ní kò bá àgbẹ̀ láàárọ̀ kò bá àgbẹ̀ lásán kò bá àgbẹ̀ lálẹ́ ẹnu iṣẹ́ ti Èmi ń gbòòrò ẹ̀kú. Àlẹ́ bínú. Àfa àdàtọ́kùn. Kí ni tiẹ̀? Ọlọ́run. Kí ni tàfà? Àwọn sọ pé àfà má ṣàbọ̀bù mọ́ ewa ń sọkú. Ọlọ́run wa ìmọ̀ mọ̀ òkèèrè ní ọ̀dà fún ìjọ ọkọ̀. Ẹgbẹ́ àrùn yín bẹ́ẹ̀. Ẹgbẹ́ gba ìwé ọkọ̀ àwọn àfa àrà àwọn àrà. Ọjọ́ ẹgbẹ́ tiẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ yìí tóní tí ìrí yín rí ká sọ ọyẹ pọpọ bẹẹni gbogbo àwọn àfa àjàgbàjàgbà kò sírú ẹrù tó lè wọ láyé bí wọn kàn ní. kódà kó mọ kúrò ní. kódà kó mọ kúrò ní kò ní ìṣẹ́jú márùn-ún. yóò ti rí rí. yóò ti rí rí. ẹ̀ẹ̀mí rí rí. àmì kò ní bàjẹ́ fún wa ní. ọ̀rọ̀ ẹ̀mọ́ mi kò dé. ṣé wàá ní máa ṣe ṣégi ní ìrísí. inú àwọn bí ẹni mi. mo pẹ lọwọ lọwọ àwọn ọtá mi ọrọ jẹwọ ọmọ akọsí ẹ bá ń ṣàbí. ami. yíyọ bí yorùbá ti tó nǹkan mọ ọtá fún ọmọ rẹ. wọn àti ọdọ àti. ṣùgbọ́n pẹ̀lú ògùn ọlọ́run kẹ́ ẹ pọ̀jù bẹ́ẹ̀ lọ ní agbára ọlọ́run agbára yìí ò ní ká àmì. gbogbo ẹni tẹ́sí bá ń ṣàbí ní agbára àwọn ọ̀tá tí náà ò ní ká àmì. ẹ ọlọ́run yọ dáadáa fún mi. ẹ ti gòkè Ọlọ́jọ́wọ́dé kẹrí. Ọlọ́run màmá jẹ́ ojábọ̀ ọmọ. Ó fa ẹ̀ẹ́sọ̀kè ọ̀nà. Màmá jẹ́ ojábọ̀ ọmọ. Ọlọ́run màmá jẹ́ ojábọ̀ ọmọ. Ọlọ́run màmá jẹ́ ojábọ̀ ọmọ. Ọlọ́run fa ẹ̀ẹ́sọ̀kè ọ̀nà. Ọlọ́run màmá jẹ́ ojábọ̀ ọmọ. Ọlọ́run màmá jẹ́ ojábọ̀ ọmọ. Ọlọ́run màmá jẹ́ fọ́túkà. Fọ́túkà. Ọlọ́run. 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 Ọlọ́run.
mama ma we ma se me ba wa la o ni ai se bo je wa ro lo mama je o bo fu a je o bo fu je o bo fu e bo lo fa e so ke o lo mama je o bo fu.